àròyé mo dé pẹ̀lú ohùn mi. Ẹ má mà pẹ́ o, ẹ wá wòrè mi ọmọ dúdú bíi kóró sin. Ọlọ́dún ní mọdún ẹ̀ lọ́dún o. Oyin máa tiẹ̀ nínú apá, òjòlá máa tiẹ̀ nínú apà. Ìrìn kùdú máa tiẹ̀ lárèrè. Òní lọ́jọ́ pé o. Emmanuel ọmọ ọlọ́jọ́ yìí máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lójú àgbo. Ọmọ màmí Ghaniyat àṣèyí sàmọ́dún o, àṣàmọ́dún sẹ̀mí ìmá o. Kó rówó lò gbà káyè rẹ̀ dára kó sunwọ̀n kó dùn bí oyin ọdọọdún tí láṣọ lógúnlógún. Orógbó ló ní ògbó, obì ló ní obì kú rẹ̀ dànù. Àjídèwé leku ẹ̀dírí ìmá o. Àgbóràpọ̀ òun sáni tìgbín báyé olóko bá pẹ́nu wo a máa dàbí ewé ni. Kíri ó relé kò ọ́ o, kíbi ọmọ ìyá lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo. Emmanuel òní ní sọjọ́ bí rẹ kórìjó pẹ́ láyé. Ọmọ màmí Ghaniyat dákun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lójú àgbo. Màmá rẹ̀ Ghaniyat ní pé Olúgbọ́njire èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Wọ́n ní bárẹ̀ ṣàjíire àwọn ò lè sọ. Wọ́n ní bí àrídùnnú àwọn Emmanuel wọ́n bá ti jíire àbùṣebùṣe. Wọ́n lò ní sọjọ́ bí rẹ̀ kórìjó pẹ́ láyé. Wọ́n ní kọ́ dára láwọ̀ bí oṣù káyé rẹ̀ dára kó sunwọ̀n kó lóun fi oyin ọdọọdún tí láṣọ lógúnlógún, ọdọọdún tí ìkàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Emmanuel ọmọ bàmí Gbénga asúbí òjò máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ọmọ òkè òǹzálè mi ń kí lọ́wọ́ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lójú àgbo. Ọmọ oúnjò amọ̀kùkù, ọmọ alálàládé, ọmọ alálàlálẹ̀kẹ̀ ni. Àládé lọ́njọ́ kìíní àná ẹbí dádé owó, ẹ̀dádé ọmọ, ẹ̀tẹ̀pá àlẹ̀kẹ̀ nílé bàbá rẹ̀. Emmanuel máa ń gbọ́ bẹ́ẹ̀ tí ń torí kí àwọn bàbá tẹ́ ti gbé bí ọlọ́mọ. Ọmọ arójòjòjòyè, ọmọ adélé tejí. Ọmọ ọlọ́fin àjàká máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lójú àgbo. Ọmọ orò ń pagi orò ń pọ̀tẹ̀, orò ń pa gbàgúdá ńlé bàbá rẹ̀, orò tí ń dún tí ń kùn yùnmùyùnmù. Emmanuel ọmọ ọlọ́fin àjàká èmi ti kí ọ lọ́dún èyí náà o. Àìwá nílé bàbá kámọ́ nílé ìyá o. Ìkòyí ẹ̀sọ́ nílé màmá rẹ̀. Ọmọ adìílẹ̀ dogun yánbẹ́ lólú ọmọ alérí ikú pogun. Àrọ̀nì ọ̀wálé oníkòyí ò sinmi ogun. Àádọ́jọ nìkòyí lé gbọ́n. Ogun lọ́pàá wọn tí wọ́n fi pa 50. Ẹ̀ẹ́dẹ́sùnlé ẹ̀ẹ́dẹ́sùnta. Èyí tó kù wọn ò rí mọ́ nílé yeye dágbé bí ọlọ́mọ nílé Ghaniyat ni. Ghaniyat Suara ọmọ àgbọ̀n tí ò rí kúsá, ọmọ alákòóta bíran. Emmanuel màmá rẹ̀ o Ghaniyat ní mọ́ ọlọ́gbọ̀ ẹnu. Wọ́n ní kí ọkọ̀ àṣeyẹ wọn ló kó ayẹyẹ orí kádùn. Wọ́n ní wòye àmọ́dún o, wọ́n ní akíra wa tẹ̀rítẹ̀yẹ tówó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀. Emmanuel we wish you long life and prosperity ní ti yẹ adúmáadán. Abara ṣe dédé aṣọ, ọ̀bẹ wúlẹ̀ sóbin lóore. Mo gbé happy birthday to you.